nígbà tí mo ti gbọjú sínú ẹsẹ ìṣẹṣẹ ẹsẹ ìbílẹ mo ti rí ìmọlẹ ní ọpọ ìgbà àìmọye àwọn aláàfà àwọn pastors àwọn àwọn wòlíì tó máa wá sọdọ bàbá mi fún ìtọsọnà mo wá rò pé nígbà tí mi yẹn bá ń ṣẹlẹ dẹ̀yìn kí ló dé tí èmi àwa sọ pé òkè o nítorí pé àwọn kan ti sọ wípé ẹsẹ ìbílẹ ò dá o àbọ̀ òrìṣà ni wọn o kí èmi wá torí ìyẹn kí n wá da ìgbàgbọ́ mi nù mo pe no I won't ẹsẹ ìṣẹṣẹ ti ṣe àwọn ohun àǹfààní fún mi lóríṣiríṣi ọ̀nà torí mo lè sọ wípé nípa pé mo gbé ẹsẹ lárugẹ ni mo fi ní àǹfààní àti gba scholarship tí mo fi ṣe bsc mi gbogbo owó tí mo ná fún bsc program mi kò sówó bí mi ń bẹ ìyẹn tú wípé n pé òrìṣàbùnmi òun sọ̀rọ̀ òun ti ọmọ yẹn kúndùn àṣà àti ìṣẹ̀ṣe òun jẹ́ káwọn èèyàn máa súnmọ́ mi ní pàtàkì àwọn àgbàlagbà tí wọ́n ní òye kíkún nípa ẹ̀sìn ìṣẹ̀ṣe ọmọ ọdọ́ mi yẹn o nídìí àmì mú ẹ̀sìn mi ní mi pamọ́ láíláí fọwọ́sẹsẹ láti jẹ́ kí ayé dá mi mú ẹ̀sìn ìṣẹ̀ṣe gẹ́gẹ́ bí obìnrin tí àwọn ọkùnrin bá ti mọ̀ wípé kò máa ń tọjú bọlé àbójẹlẹ́sìn ìbílẹ̀ wọ́n máa sọ pé àwọn olùfẹ́ rèèyàn bẹ́ẹ̀ orúkọ tèmi òrìṣàbùnmi ọláṣẹyà ọmọ bíbí ìlú ondo ni mí inú ilé ìṣẹ̀ṣe dẹ̀ ni wọ́n bí mi sí nígbà tí mò ń dàgbà kí ṣe pé mi ò lọ ilé ìjọsìn rí I don't see church mo ti ṣe ẹgbẹ́ akọrin nínú ilé ìjọsìn rí mo ti darapọ̀ mọ́ àwọn èèyàn láti perform different kind of functions in the church but mo wájú mo wẹ̀yìn mo rí wípé kò sí àmúlùmọ́lá nínú ẹ̀sìn ìṣẹ̀ṣe ẹ̀sìn ìfà to be precise because àmúgbàgbọ́ wípé bí bíbélì ṣe wà fún àwọn kìrìsìtẹ́nì tí àlùkùránì wà fún àwọn ẹlẹ́sìn mùsùlùmí ní ifá wà fún àwọn àtàjẹ ẹlẹ́sìn àbáláyé ṣé mo nípa ìdí èyí àwọn èèyàn tó rí pé ẹ̀yẹ́ ṣe parí ọ̀dọ́ tó fẹ́ràn àṣà àti ìṣẹ̀ṣe tó tún fi hàn ní anywhere torí kò síbi tẹ́tí máa rí mi ẹ máa rá mi lára mi tí mi ò bá fẹ́ yọ owó sórí màá fọ̀pọ̀ tútù sẹ́sẹ̀ nílé tí mo ṣe ìrá ẹ̀ ó jẹ́ ohun tó jẹ́ wípé mi ò lè fi pamọ́ kò sí bí mo ṣe try you know there was a time I had a lot of friends wọ́n á push fún mi wọ́n á ṣe wọ́n mọ̀ màá gbìyànjú pé yákẹ́ náà máa lọ church but at some point I'm not used to it you know and I felt like mi ò lè máa ṣe mi ìfẹ́ máa ṣojú méjì kí ṣe pátá máa pè mí sílé ìjọsìn pé mi ò lè lọ mo máa ń lọ ṣòye yín torí pé mo nígbà wípé ọlọ́run ẹ̀yọ̀ kan ni gbogbo wa jọ ń sìn bí ọkọ bá sọ̀rọ̀ sí mi máa sọ fún òrìṣàbùn bí mi tiẹ̀ ní nǹkan kan àhalẹ̀ pé oní òrìṣàbùn mi yìí ni ó so wọ́n máa ń fún mi ní ààbò àti